Ẹ káàbọ̀ sínú oṣù tuntun o. Oṣù yìí á sàn wá síre gbogbo o. Tọ̀túntòsì òun lẹyẹlé fi kórè wálé. Ire yóò yálé gbogbo wa o. A ò ní jayé tipátipá, bẹ́ẹ̀ la ò ní jayé èlé. Ìṣẹ́ òun òsì kò ní yà lọ́ọ̀dẹ̀ wa o. Ire gbogbo òní ìṣọ̀kankan òṣùpá. Bá a bá domi sórí abẹ́sẹ̀ wá, gbòǹgbò ọ̀nà kì í tà sí ọ̀nà. A ò ní má mú bọ́ ire gbogbo o. Òrógbòdó lẹ́fọ̀ọ́, ẹ̀rọ̀ wọ̀ oní títẹ̀tẹ̀. Adíá fún ajẹ̀rọ̀ májèlé. Ayé ìgbín kì í le, ṣùrùṣù òun láyé ìgbín ṣe. Ipa ìgbín kì í gbóná, ẹ̀rọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ìgbín dé ọmọ ẹlẹ́rọ̀ àkókò. Pẹ̀rọ̀ sí wa nílé, pẹ̀rọ̀ sí wa lọ́nà. Ibi ò ní bá wa o. Ànímọ́ ń ta lára, ànímọ́ onítàjèrò. A ó máa ní ànímọ́ ire gbogbo ni o. Ojú àṣà kì í ríbi lálèdè ọ̀sán. Tàwòdì kì í ríbi lálèdè òru. Ojú wa ò ní ríbi o. A ò ní rógun alákòóbá. A ò ní kó bẹ́nìyàn o. Ènìyàn ò sì ní kó bá àwa náà. Irọ́ tí yóò jọ wá, ọmọ aráyé wọn ò ní pa mọ́ wa o. A ní jọ ẹni tí wọ́n ń wá láburú. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi tán, orí ara rẹ̀ ò ní fi gbé. Bí ìgbín bá ṣu, á fi àyà ara rẹ̀ kó ni. Bí ìjàpá bá ṣu, á fi àyà ara rẹ̀ kó ni. Ẹnìkan kì í kalégún sóko mọ́gi ilé. Wọn kì í kẹ̀rù mú wọn bẹ̀ ní sísè. Má gbẹ̀yìn òun làgbà lédè dún. Bá a bá láàmú ní, a sì dọ̀la. Ọ̀tá ò ní rí wa gbéṣe o. A ó bọ́ lọ́wọ́ ọ̀tá ilé. A ó bọ́ lọ́wọ́ ọ̀tá òde o. Amọ́nisẹ́ ni wọn ò ní rí wa gbéṣe o. Afàìmọ́nisẹ́ ni wọn ò ní rí wa dì nígbèkùn. Àwa la ó máa jẹ̀rí aṣenibánidárò láṣì Olódùmarè. Ọyẹ́ ni ò sán àrá. Kùrukùru òní ò ta mọ̀ìmọ̀ì. Akọ àparò, abo àparò òní ò gàjà. Kí wọ́n lágbé lórí sánásánásáná. Adíá fún ọlọ́fin níjọ́ tí ń run tẹ́. Ànàsán aya rẹ̀ ó ń ṣògbògbò àrùn. Ọ̀kan bí ọmọ rẹ̀ ń ṣàrùn ọ̀rẹ́ngẹ́dẹ́. Wọ́n ní kó ní dúdú kó gba dúdú, kó ní funfun kó gba funfun. Káláyìnrín kí wọn ó gbà yìnrín. Bára ń pétú. Wákàrùn gbogbo lọ fún wa o. Bára ń pétú. A ò ní dùbúlẹ̀ àìsàn o. Gbogbo ẹni tó ń bẹ ní ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́, Olódùmarè yóò mú yín lára dá. Okùn agbè ní gbàgbé dìde. Ọjọ́ tí ewúrẹ́ bá bímọ tirẹ̀, ọjọ́ náà ní dìde. Ọjọ́ àgùntàn bá bí tirẹ̀ ní dìde. Bí alágbẹ̀dẹ bá lu irin tán, wọn á gbọ̀n ìpẹ́ dànù. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo wa o. Ewé àjẹ́ òfòlé òní yóò fọ ibi dànù fún gbogbo wa. Ewé ìjìnrìn wẹ́wẹ́ òní yóò wẹ ibi dànù. Ewé atapara olóní kí ibi kó ta dànù lórí gbogbo wa o. Igi ńlá ló dúró nínú igbó tó na gọ̀ọ́ fàfàsọ́nà. Adíá fún Ọ̀rúnmìlà tí ń lọ rèé rí funfun ìdí ayé. Ǹjẹ́ mo gbé díngí mo róye, mo sì róye àwọn ọ̀dàlẹ̀. Kórí ó bá wa ṣẹ́gun ọ̀dàlẹ̀, kó bá wa ṣẹ́gun ọ̀tá, kó bá wa ṣẹ́gun èké, kó ṣẹ́gun elénìní, kó ṣẹ́gun oṣó, kórí kó bá wa ṣẹ́gun àjẹ́. Àyíká odó àfàkalẹ̀ ní ti gbọ̀rọ̀. Bí tẹ̀tẹ̀rẹ̀gún bá ṣolódò wọn àti rí gọ́gọ́gọ́ kanú omi. Adíá fún èrèká aláwọ̀ mìnìmìnì. Aṣọ yìí tó ṣàfifẹ́kùn ẹnìkan kì í gbà á. Ifá ò ní gbayì lọ́wọ́ awo. Ayé ò ní gbaṣọ yìí lára èmi àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi láṣìṣe Olódùmarè. Èékánná ọwọ́ wọn ò ju họra tasọ́tasọ́. Ohun rere ò ní yọbì lápò. Ohun búburú ò ní yọfà nínú apó. Adíá fún akọ àyá abù fún ìjímèrè. Wọ́n ń lọ sóko ọdẹ. Ǹjẹ́ kó lóko mọ́mọ́ kú ò? Kígi ògùn bẹ̀rẹ̀ kó mọ́mọ́ yá. Ní ìwòyí àmọ́dún, káríbi jógbà ń tẹ̀tẹ̀. Àwa ò ní kánjú kú o. A ò ní fọjọ́ ọlọ́jọ́ rọ̀rùn o. Bójúmọ́ bá ti mọ́ ọ̀nà ọ̀fun, a sì gbẹ́bọ tirẹ̀. Bójúmọ́ bá ti mọ́, ojú gbogbo wa òní ò mọ ríre o. Ojú wa ò ní ríbi láṣẹ Olódùmarè. A ní tójú lẹ̀ mọ́lẹ̀. A ní tẹlẹ̀ níbi tílẹ̀ ti gbé lójú. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń Jọláwuyì. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i pé ẹ káàbọ̀ sínú oṣù tuntun o. Oṣù yóò tù wá lára, a ní jayé èlé. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ire o.